Gbogbo ẹ̀yin bàbá àti mọ̀mọ́, ẹ̀gbọ́n àti àbúrò tẹ́ ń gbọ́ mi nínú ilé ẹ̀dẹ̀ ò dàbí. Ẹ kú lé o gbogbo ẹ̀yin bàbá àti mọ̀mọ́, ẹ̀gbọ́n àti àbúrò tẹ́ ń gbọ́ mi nílé ẹ̀dẹ̀ ò dára bí o. Mo kí yín kó àbọ̀ sí ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa fún ti ọ̀sẹ̀ yìí. A ó dá lábùkún fún ní orúkọ Jésù Kristi. Fún gbogbo àwa ìjọ Ọlọ́run tá à ń tẹ̀lé ìlànà ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi gbogbogbò tí onírúurú ìjọ ń lò káàkiri àgbáyé bí ìjọ onítẹ̀bọmi ní Nàìjíríà lábẹ́ àkóso ẹ̀ka ẹ̀kọ́ ìjọ náà. Orí ọ̀rọ̀ wa fún ọ̀sẹ̀ yìí òun ni Sólómọ́nì ya tẹ́ḿpìlì sí mímọ́. Sólómọ́nì ya tẹ́ḿpìlì sí mímọ́. À ń sì ń lọ kẹ́kọ̀ọ́ nínú ìwé Kíróníkà kejì orí keje ẹsẹ̀ ìkíní sí keje àti ẹsẹ̀ ìkọkànlá. Kíróníkà kejì orí keje ẹsẹ̀ ìkíní sí keje àti ẹsẹ̀ ìkọkànlá. Tí bíbélì yín bá wà ní àrọ́wọ́tó yín, ẹ jọ̀wọ́ ẹ gbé jáde, ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ sí kà nínú ìwé Kíróníkà kejì orí keje. Mo bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ àkọ́kọ́ nínú bíbélì mímọ́ ní èdè Yorùbá. Ìwé mímọ́ kà báyìí pé bí Sólómọ́nì sì ti parí àdúrà ìgbà, iná bọ́ láti ọ̀run wá, ó sì jó ọrẹ sísun àti ẹbọ náà run. Ògo Olúwa sì kún ilé náà. Àwọn àlùfáà kò lè wọ inú ilé Olúwa nítorí ògo Olúwa kún ilé Olúwa. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti bọ́ sílẹ̀ àti ògo Olúwa sórí ilé náà. Wọ́n dojú wọn bolẹ̀ tí a fi òkúta tẹ́, wọ́n sì tẹríba, wọ́n sì yin Olúwa wípé nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọba àti àwọn èèyàn sì rúbọ níwájú Olúwa. Sólómọ́nì ọba sì rúbọ 11,000 màálù àti 600 àgùntàn. Bẹ́ẹ̀ ni ọba àti gbogbo àwọn ènìyàn ya ilé Ọlọ́run sí mímọ́. Àwọn àlùfáà dúró lẹ́nu iṣẹ́ wọn. Àwọn ọmọ Léfì pẹ̀lú ohun ọ̀nà orin Olúwa tí Dáfídì ọba ti ṣe láti yin Olúwa nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Nígbà tí Dáfídì ń kọrin ìyìn nípa ọwọ́ wọn, àwọn àlùfáà sì fún ìpè wọn níwájú wọn. Gbogbo Ísírẹ́lì sì dìde dúró. Sólómọ́nì sì ya àárín àgbàlá náà sí mímọ́ tí ń bẹ níwájú ilé Olúwa, nítorí níbẹ̀ ni ó rú ẹbọ ọrẹ sísun àti ọ̀rá ẹbọ àlàáfíà. Nítorí pẹpẹ idẹ tí Sólómọ́nì ti ṣe kò lè gba ọrẹ sísun àti ọrẹ oúnjẹ àti ọ̀rá náà. Sólómọ́nì sì parí ilé náà àti ilé ọba àti gbogbo ohun tí ó wá sí ọkàn Sólómọ́nì láti ṣe sínú ilé Olúwa àti inú ilé òun tìkára rẹ̀, ó sì ṣe é dálẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Ẹsẹ̀ wúrà wa fọ́sẹ̀ yìí, ẹsẹ̀ mọ́nigbàgbé, ẹsẹ̀ akọ orí, ẹsẹ̀ akọ ọkàn, ó ní ẹsẹ̀ ìkẹta ìwé tá a kà tán. Kíróníkà kejì orí keje ẹsẹ̀ ìkẹta. Ẹ gbọ́ bí ẹsẹ̀ wúrà wa ṣe tún sọ lẹ́ẹ̀mejì sí. Ìwé mímọ́ ní gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti bọ́ sílẹ̀ àti ògo Olúwa sórí ilé náà. Wọ́n sì dojú wọn bo ilẹ̀ tí a fi òkúta tẹ́. Wọ́n sì tẹríba, wọ́n sì yin Olúwa wípé nítorí tí Olúwa ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti sọ̀kalẹ̀ àti ògo Olúwa sórí ilé náà. Wọ́n sì dojú bolẹ̀ tí a fi òkúta tẹ́. Wọ́n sì tẹríba, wọ́n sì yin Olúwa wípé nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹsẹ̀ láti rántí wa, ẹsẹ̀ akọ ọkàn, ẹsẹ̀ mọ́gbìngbàgbé lọ́sẹ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ ká kọ sọ́kàn ká sì fi sínú ṣe.
lẹ́ẹ̀kan sí mo kí wa kú àbọ̀ sínú ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa ti ọ̀sẹ̀ yìí. Bí ẹ ò bá gbàgbé, ẹ̀sìn ọ̀rọ̀ wa fún gbogbo oṣù ìkarùn-ún yìí òun ni ìfifúnni pàtàkì àti ibi mímọ́. Ìfifúnni pàtàkì àti ibi mímọ́. Lọ́sẹ̀ tó kọjá, a rí ọba Dáfídì bí ó ṣe fi ṣe ìfifúnni pàtàkì láti rú ẹbọ kàǹkà sí Olúwa láti dáwọ́ ikú ọ̀wọ̀wọ́ tí ń pa àwọn ọmọ Ísírẹ́lì dúró, tí Ọlọ́run sì gba ẹbọ náà, tí ikú ọ̀wọ̀wọ́ sì dúró. A wá parí ẹ̀kọ́ náà lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú pé bí Ọlọ́run ṣe fi iná dá Dáfídì lóhùn ní orí pẹpẹ ìpakà Ónánì, ó pinnu nínú ọkàn rẹ̀ pé ibi tí ilé Olúwa ó wà rèé. Àṣẹ Ọlọ́run kan wà tó ń fi iná dáyàn lóhùn báyìí, bí ní pẹpẹ Olúwa ó wà. Ó wá jẹ́ ayọ̀ mi láti sọ fún wa wípé ìran tí Dáfídì rí lọ́jọ́ òun, àlá tó lá lọ́jọ́ òun, èrò tó bà lọ́jọ́ òun, nínú ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí èrò yẹn wá sí ìmúṣẹ. Ọmọ rẹ̀ tó gba ipò fún kì í kúkú ṣe wípé ó kọ́ tẹ́ḿpìlì náà nìkan, ó yà á sí mímọ́. Débi pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní tí Sólómọ́nì tó rú ẹbọ níbi ìpakà Ónánì, ìṣẹ̀lẹ̀ iná náà tún ṣẹlẹ̀ tí agbára Ọlọ́run sọ̀kalẹ̀ wá sórí ẹbọ náà. Ìdí nìyí tí orí ọ̀rọ̀ wa tọ̀sẹ̀ yìí fi jẹ́ Sólómọ́nì ya tẹ́ḿpìlì sí mímọ́. Sólómọ́nì ya tẹ́ḿpìlì sí mímọ́. A sì gbé ẹ̀kọ́ náà sí ọ̀nà méjì. Abala àkọ́kọ́ rẹ̀ la pè ní ògo Olúwa sọ̀kalẹ̀. Ògo Olúwa ó sọ̀kalẹ̀. Èyí ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ mẹ́ta àkọ́kọ́ nínú ìwé tí a ti ń kẹ́kọ̀ọ́. Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ mẹ́ta àkọ́kọ́. Níhìn ni ògo Olúwa ti sọ̀kalẹ̀. Ṣùgbọ́n nìkan béèrè pé ìṣẹ́kan ìdéédé ṣẹ́ lásán. Bàbá rẹ̀ èéfín tí ń rú ẹnìkan ní ń dáná. Kí ló ṣẹlẹ̀ tógo Olúwa tó fi sọ̀kalẹ̀? Ohun tó ṣẹlẹ̀ òun náà ni wípé Ọlọ́run fún Dáfídì ní ìran láti kọ́ tẹ́ḿpìlì fún Olúwa. Ó sì fi ìran yìí lé ọmọ rẹ̀ Sólómọ́nì lọ́wọ́ nígbà tí òun ń lọ síbi àgbáre. Kì í wá ṣe pé ó fi ìran yìí fún Sólómọ́nì nìkan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Sólómọ́nì ó nílò láti kọ́ ilé náà ni ọba Dáfídì ti pèsè sílẹ̀. Àkọsílẹ̀ èyí la ní nínú ìwé Kíróníkà kínní orí 2:30 àti orí 1:30. Nígbà tí Dáfídì fa iṣẹ́ yìí lé ọmọ rẹ̀ tó gbapò fún Sólómọ́nì lọ́wọ́, àkọsílẹ̀ Kíróníkà kejì orí 2, 3, 4, 5 àti 6 ó fi hàn wá gbogbo làálàá àìsinmi èyí tí Sólómọ́nì ṣe láti rí i wípé ìran bàbá òun yìí tó ń gbapò fún ó wá sí ìmúṣẹ. Sólómọ́nì ó pilẹ̀ ilé náà, tẹ́ḿpìlì, níbi tí bàbá rẹ̀ sọ wípé òun fẹ́ kí ilé yẹn wà gan, ibẹ̀ náà ló kọ́ sí, kò yí kọpá. Ìlànà dà. Báwo la ṣe mọ èyí? Ìwé Kíróníkà kejì náà ló sọ fún wa. Orí 3 ẹsẹ̀ 1 rẹ̀, ìwé mímọ́ ní Sólómọ́nì sì bẹ̀rẹ̀ kíkọ́ ilé Olúwa ní Jerúsálẹ́mù ní òkè Mòríà, níbi tí Ọlọ́run farahàn Dáfídì bàbá rẹ̀, tí Dáfídì ti pèsè níbẹ̀ níbi ilẹ̀ ìpakà Ónánì ará Jébúsì. A kọ́ ẹ̀kọ́ nípa ìyún lọ́sẹ̀ tó kọjá. Ibi tí Dáfídì ti sọ wípé ibí yìí ni ilé Olúwa wà, ibẹ̀ náà ni Sólómọ́nì ti fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì sọlẹ̀, ibẹ̀ náà ló sì kọ́ sí. Ó wá ná Dáfídì ní odidi ọdún 7 gbáko kó tó parí tẹ́ḿpìlì yìí. Iṣẹ́ kékeré kọ́. Odidi ọdún 7 òun ni Dáfídì àtàwọn ọmọ Ísírẹ́lì ni a fi ṣiṣẹ́ láti rí wípé tẹ́ḿpìlì yìí di kíkọ́. Ẹni bó mo ṣe mọ̀ yìí, tẹ́ ẹ bá tẹ̀lé mi lọ sínú ìwé àwọn ọba kìíní orí 6
àwọn ọba kìíní orí kẹfà ẹsẹ̀ ìkẹta ó dín lógójì 37 àti ẹsẹ̀ ìkejì ó dín lógójì 38 ìwé mímọ́ sọ ń bẹ̀ wípé ní ọdún kẹrin, ìyún ní ọdún kẹrin tí Sólómọ́nì dórí oyè ló fi ìpìlẹ̀ ilé Olúwa lélẹ̀ ní oṣù sífì. ẹsẹ̀ 38 wá ní àti ní ọdún kọkànlá ní oṣù búlù tí í ṣe oṣù kẹjọ ní ilé náà parí jálẹ̀jálẹ̀ pẹ̀lú gbogbo ìpín rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó yẹ. Ó sì fi ọdún méje, ó fi odidi ọdún méje kọ́ ọ. So odidi ọdún méje òun ló gba Sólómọ́nì àti àwọn ọmọ Ísírẹ́lì láti kọ́ ibi mímọ́ náà, tẹ́ḿpìlì fún Olúwa. Lẹ́yìn iṣẹ́ àṣekára odidi ọdún méje, Sólómọ́nì parí kíkọ́ ilé náà, ó sì yà á sí mímọ́ tìlù tìfọ́n, ó yà á sí mímọ́. Gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì wọ́n sì péjú pésẹ̀ torí pé ohun àrà ni, ohun tí ò ṣẹlẹ̀ sí ni, tí ò ṣẹlẹ̀ rírí. Ìgbà àkọ́kọ́ nìyí tí wọ́n ó kọ́ ilé mímọ́ f'Olúwa. Kì í wá ṣe kìkì èyí nìkan, ní ọjọ́ ìyàsímímọ́ tẹ́ḿpìlì yìí, ọba Sólómọ́nì súre fáwọn ènìyàn Ísírẹ́lì fún ìfọwọ́sowọ́pọ̀ wọn láti rí wípé àlá bàbá òun yìí ó wá sí ìmúṣẹ. Kì í ṣe kó súre fún wọn nìkan, Sólómọ́nì tó gba ọ̀pọ̀lọpọ̀ àdúà ẹ̀bẹ̀, àdúà ṣìpẹ̀ sí Ọlọ́run fún ìyàsímímọ́ tẹ́ḿpìlì náà. Ṣé ẹ rí gbogbo Króníkà kejì, gbogbo orí kẹfà, gbogbo ẹsẹ̀ tó wà ńbẹ̀, ẹsẹ̀ 42 ló wà nínú orí kẹfà ìwé Króníkà kejì, ẹsẹ̀ 42 ló wà ńbẹ̀. Gbogbo ẹsẹ̀ tó wà ńbẹ̀ àwọn ẹsẹ̀ àdúà tí Sólómọ́nì gbà ní. Ó ń parí àdúà yìí, ó ní Olúwa fi ìyanu dá a lóhùn nínú orí keje tá a ti ń lọ kẹ́kọ̀ọ́ ẹsẹ̀ àkọ́kọ́. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní nígbà tí Dáfídì rú ẹbọ níbi ilẹ̀ pàkà Ónánì náà ló wá tún ṣẹlẹ̀ ní kété tí Sólómọ́nì parí àdúrà ìyàsímímọ́ rẹ̀ fún tẹ́ḿpìlì. Kí ló náà tó ṣẹlẹ̀? Ẹ já padà sínú ẹ̀kọ́ tìjẹjọ nínú Króníkà kìíní orí 21 ẹsẹ̀ 430. Króníkà kìíní orí 21 ẹsẹ̀ 430 26. Ìwé mímọ́ sọ fún wa pé Dáfídì sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì rú ẹbọ sísun, ọrẹ sísun àti ẹbọ ọpẹ́, ó sì ké pe Olúwa. Òun yẹn ni pé Ọlọ́run sì fi iná dá lóhùn láti ọ̀run wá lórí pẹpẹ ẹbọ ọrẹ sísun náà. Ọlọ́run fi iná dáhùn nígbà tí Dáfídì rú ẹbọ lórí ilẹ̀ pàkà Ónánì. Ohun kan náà ló wá ṣẹlẹ̀ ní kété tí Sólómọ́nì parí àdúrà ìṣìpẹ̀ rẹ̀ àti ìyàsímímọ́ tẹ́ḿpìlì náà. Olúwa tún fi iná dáhùn, bó ṣe fi iná dáhùn nígbà tí bàbá rẹ̀ rúbọ lórí òkè nǹkan náà, lórí ilẹ̀ nǹkan náà. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ìkíní orí keje ìwé Króníkà kejì tá a ti ń kẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ yìí, ìwé mímọ́ wá ní bí Sólómọ́nì sì ti parí àdúrà yìí gbà. Èyún ni àdúrà tá a ṣàkọsílẹ̀ rẹ̀ nínú gbogbo ẹsẹ̀ tó wà ní orí kẹfà ìwé Króníkà kejì. Ní kété tó parí àdúrà yẹn, ìwé mímọ́ sọnù ẹsẹ̀ àkọ́kọ́ orí keje pé iná bọ́ láti ọ̀run wá, ó sì jó ọrẹ sísun àti ẹbọ náà run. Ògo Olúwa sì kún inú ilé náà, tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́. Ògo Olúwa kún inú ilé yẹn. Ìtọ́ ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní tí iná dáhùn nígbà tí bàbá rú ẹbọ sí Olúwa, òun náà ló tún ṣẹlẹ̀ ní tí iná tó bọ́ sílẹ̀ nígbà tí ọmọ ṣìpẹ̀ tó sì ya tẹ́ḿpìlì sí mímọ́. Ìwàláàyè Ọlọ́run kún inú tẹ́ḿpìlì lọ́jọ́ yẹn dé ìkóríta wípé àwọn àlùfáà tí ó ṣiṣẹ́ nínú tẹ́ḿpìlì wọn ò lè wọ̀ ọ́, wọ́n ní láti sún sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ìkejì ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́, ìwé mímọ́ ní àwọn àlùfáà kò lè wọ inú ilé Olúwa nítorí ògo Olúwa kún inú ilé náà. Wọ́n ní láti ra dúró sẹ́gbẹ̀ẹ́ kan nítorí ògo Olúwa kún inú ilé náà. Òun lè ti gbané, wọn ò lè wọlé, wọ́n ní láti dúró sẹ́gbẹ̀ẹ́ kan.
kì í ṣe kíkẹ́ yín nìkan, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ti ń rí ìṣẹ̀lẹ̀ tí ò wọ́pọ̀ yìí rí, tí wọ́n rí ti ń ṣẹlẹ̀ láì jẹ́ pé nìkan kan sọ fún wọn, gbogbo wọn dojúbolẹ̀ ní lórí àpáta, wọ́n kúnlẹ̀ ní lórí àpáta, wọ́n wólẹ̀ sí Ọlọ́run, náà bẹ̀rẹ̀ sí pariwo, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ìkẹta ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ ntọ́ wà ń bẹ̀ ni. Bíbélì ní gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti bọ́ sílẹ̀ àti ògo Olúwa sórí ilé náà, wọ́n sì dojú wọn bo ilẹ̀ tá a fòkúta tẹ́, wọ́n sì tẹríba, wọ́n sì yìn Olúwa wípé nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ìṣẹ̀lẹ̀ ìwàláàyè Ọlọ́run nínú tẹ́ḿpìlì ìṣẹ̀lẹ̀ tó lọ́wọ́ ni. Àmì ó ṣeun ọmọ ọ̀dọ̀ rere ni fún Sólómọ́nì àtàwọn ọmọ Ísírẹ́lì. Àpẹẹrẹ pé wọ́n jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ni. Ìtàn àṣeyọrí ńlá ni fún Sólómọ́nì ọba àti àwọn ènìyàn Ísírẹ́lì. Sáwọn bàbá wa nílẹ̀ Yorùbá ní aláṣeyọrí làákí, ẹnìkan kì í kálàṣetì. Ògo Olúwa sọ̀kalẹ̀ nígbà tí ìránṣẹ́ rẹ̀ aṣáájú Ísírẹ́lì tó gbàdúrà. Ògo Olúwa sọ̀kalẹ̀, gbogbo wọn rí, wọ́n sì sin Olúwa, wọ́n sì kígbe pé nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ibi tí abala àkọ́kọ́ ẹ̀kọ́ wa tó ti tẹnubodò tó ti mú mi lọ́sẹ̀ yìí nù, tó sì sún wa sí abala kejì, èyí tí a pè ní ìrúbọ Sólómọ́nì. Ìrúbọ Sólómọ́nì èyí ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ ìkeje ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ ọ̀hún sí ẹsẹ̀ ìkẹrin ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ ọ̀hún sẹ́sẹ̀ ìkeje. Kíróníkà kejì orí keje ẹsẹ̀ ìkẹrin sí ẹsẹ̀ ìkeje àti ìkọkànlá òun lábala kejì ẹ̀kọ́ wa yìí tá a pè ní ìrúbọ Sólómọ́nì. Lẹ́yìn ìrírí ìṣẹ̀lẹ̀ ìwàláàyè Ọlọ́run, gẹ́gẹ́ bá a ṣe rí nínú abala àkọ́kọ́ ẹ̀kọ́ tá a ṣẹ̀ṣẹ̀ parí ní ìsìn, ọba Sólómọ́nì àtàwọn èèyàn Ísírẹ́lì wọ́n wá ṣe ìrúbọ gbáǹkọ́gbì fún Ọlọ́run nítorí tí ó tẹ́wọ́ gbà wọ́n, nítorí tí ó gba tẹ́ḿpìlì tí wọ́n kọ́ ó sì kún inú rẹ̀ fọ́fọ́fọ́. Ẹsẹ̀ ìkẹrin ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ ní ọba àti àwọn èèyàn Ísírẹ́lì sì rúbọ níwájú Olúwa. Wọ́n rú ẹbọ ọpẹ́, wọ́n rú ẹbọ pé àwọn jẹ́ ní ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n rú ẹbọ pé ìwàláàyè Ọlọ́run kúnnú tẹ́ḿpìlì táwọn fọdún méje kọ́ f'Olúwa. Ẹnìkan wá béèrè wípé kí ni wọ́n fi rúbọ o? Ẹ jọ̀ọ́ sà, kí ni wọ́n fi rúbọ fún wa o? Ẹsẹ̀ ìkarùn-ún sì sọ fún wa ohun tí wọ́n fi rúbọ. Ẹsẹ̀ ìkarùn-ún ní Sólómọ́nì ọba sì rúbọ 11 màálù, 11 màálù àti 600 àgùntàn. Bẹ́ẹ̀ ni ọba àti gbogbo àwọn èèyàn ya ilé Ọlọ́run náà sí mímọ́. Kí ni a fi rúbọ Sólómọ́nì àti àwọn ènìyàn Ísírẹ́lì? Wọ́n fi 11 màálù rúbọ. Àwọn bàbá wa ẹnìkan béèrè pé èèlò l'11? Nílẹ̀ Yorùbá ìgbà 10 làwọn bàbá wa ń pè ní ẹgbàá. Ìgbà 10 làwọn bàbá wa ń pè ní ẹgbàá. Ìgbà kan sì jẹ́ 200. 200 lọ́nà 10 ó jẹ́ 2000. So ẹgbàá 2000 ni. Tá a bá wá ní 11 ní tó túmọ̀ sí ni 2000 lọ́nà 11. Èèlé nìyẹn jẹ́ 22,000. Màálù 22,000. 11 òun ni Sólómọ́nì àtàwọn ọmọ Ísírẹ́lì fi rúbọ ẹbọ ọpẹ́ láti ya tẹ́ḿpìlì sí mímọ́. Kò dúró síbẹ̀ nìkan o, inú ẹsẹ̀ ìkarùn-ún náà a ní à ń fi 600 àgùntàn. Èèló lọ̀kẹ́ kan? Nílẹ̀ Yorùbá ọ̀kẹ́ kan 20,000 làwọn bàbá wa ń pè lọ́kẹ́ kan. 20,000 làwọn bàbá wa ń pè ní ọ̀kẹ́ kan. Tàbá wa ní 600, èyí ń túmọ̀ sí 20,000 times 6. Èyí ń túmọ̀ sí
120,000 ẹgbẹ̀rún lọ́nà ọgọ́fà àgùntàn ni Sólómọ́nì àti àwọn ọmọ Ísírẹ́lì fi rúbọ ìyàsímímọ́ fún Olúwa. ẹ má gbàgbé o, 11,000 ẹgbẹ̀rún lọ́nà 22 màálù àti ẹgbẹ̀rún lọ́nà ọgọ́fà ẹgbẹ̀rún lọ́nà ọgọ́fà àgùntàn la fi rú ẹbọ ìyàsímímọ́ fún Olúwa. Láti mọ ìṣeyebíye tí wọ́n fi rúbọ yìí, ẹ jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wá ṣèwádìí ládùúgbò wa. Èèlò wọn ń ta màálù kan ládùúgbò tí ní ìsìn sà? Èèlò wọn ń tàgùntàn kan ládùúgbò yín ní ìsìn mà? Tẹ́ ẹ bá wádìí iye tí wọ́n ń ta màálù kan ládùúgbò yín, ẹ wá sọ di púpọ̀ ní ọ̀nà ẹgbẹ̀rún lọ́nà 22 kí ẹ lè mọ iye tọ́ná wọn láti rú ẹbọ yìí ní ti màálù nìkan nù. Ẹ wádìí èlò wọn ń tàdò àgùntàn kan ládùúgbò yín ní ìsìn, kẹ́ ẹ wá sọ di púpọ̀ lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ọgọ́fà kẹ́ ẹ lè mọ ìṣeyebíye ohun tí wọ́n fi rúbọ sí Olúwa. Ẹbọ pọ́ńtọ̀kọ́ bí ẹ̀kọ́ tá a kọ́ ń jẹjọ, ní tí wọ́n fi rúbọ sí Olúwa kìí ṣẹbọ pọ́ńtọ̀ ẹlẹ́kọ̀ọ́ gbowó, ẹbọ tó ṣe iyebíye, olówó iyebíye ni. Èyí sì jẹ́ àpẹẹrẹ ìfifúnni jaburata láti mọ rírì Ọlọ́run. Kì í wá ṣe kìkì èyí nìkan, torí pé ẹbọ tí wọ́n fẹ́ fi rúbọ yìí ó pọ̀ débi pé pẹpẹ idẹ èyí tí Sólómọ́nì ṣe láti máa fi rú ẹbọ sí Olúwa ó kéré sí nọ́mbà láti gba bí ẹbọ yẹn ṣe pọ̀ tó. Wọ́n ní láti sáré lọ ya ìloro tẹ́ḿpìlì sí mímọ́ kí wọ́n lè rú àwọn ẹbọ yẹn ńbẹ̀. Ìyẹn lẹ́sẹ̀ ìkeje ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ sọ fún wa, nígbà tó ní Sólómọ́nì sì ya àárín àgbàlá náà sí mímọ́ tí ń bẹ níwájú ilé Olúwa. Nítorí níbẹ̀ ni ó ti rú ẹbọ ọrẹ sísun àti ọrẹ ẹbọ àlàáfíà. Nítorí pẹpẹ idẹ tí Sólómọ́nì ti ṣe kò lè gba ọrẹ sísun àti ọrẹ oúnjẹ àti ọ̀rá náà. Torí náà ni wọ́n ní láti sáré lọ ya ìloro tẹ́ḿpìlì sí mímọ́ fún rúrú ẹbọ rẹpẹtẹ yìí. Ohun mẹ́ta wá tó kíyèsí nínú ẹ̀kọ́ yìí ó ní wípé yàtọ̀ sí pé wọ́n ṣe ìrúbọ olówó iyebíye, ọba Sólómọ́nì àti àwọn ènìyàn Ísírẹ́lì wọ́n tún sin Ọlọ́run pẹ̀lú orin dídùn, wọ́n sin Ọlọ́run pẹ̀lú ohun èlò orin, wọ́n sin Ọlọ́run pẹ̀lú ijó àti ọpẹ́. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ ìkẹfà ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́, ìwé mímọ́ ní àwọn àlùfáà dúró lẹ́nu ọ̀nà iṣẹ́ wọn, àwọn ọmọ Léfì pẹ̀lú ohun ọ̀nà orin Olúwa, èyí tí Dáfídì ọba ti ṣe láti máa yin Olúwa, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Nítorí nígbà tí Dáfídì ń kọrin ìyìn nípa ọwọ́ wọn, àwọn àlùfáà sì fún ìpè, ohun èlò orin kan ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n fún ìpè wọn níwájú Olúwa. Gbogbo Ísírẹ́lì sì dé dúró, wọ́n sin Olúwa. Èyí fi hàn wá wípé fífi ọrẹ sílẹ̀ nìkan kò tó fún ìsìn. Àwọn ọmọ Ísírẹ́lì, ẹ wo ohun iyebíye, olówó iyebíye ẹranko, ẹ wo iye tí ẹranko yẹn ná wọn láti kó jọ láti fi rúbọ, ṣùgbọ́n bó ti pọ̀ tó, wọn ò dúró lórí ìyẹn nìkan, wọ́n tún fi ara wọn yin Olúwa, wọ́n yìn, wọ́n jó, wọ́n yọ̀, wọ́n lo ohun èlò orin, wọ́n kọrin dídùn. Wọ́n ní torí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró títí láéláé. Èyí fi hàn wá wípé ìfifúnni nínú ìsìn, ara ìsìn ni, kò tó fún ìsìn. Ẹ má kàn jẹ́ á máa fowó ránṣẹ́ sí ṣọ́ọ̀ṣì káwa jókòó sílé. Owó ò lè dá sin Ọlọ́run. Ẹ jẹ́ káwa náà wá jọ́sìn ni, ká mújú ọpẹ́, ká mú ìyìn, ká fi fún Ọlọ́run, ká sì tún fi ọrẹ wa náà ká fi sílẹ̀ pẹ̀lú, bí Sólómọ́nì àti àwọn ènìyàn Ísírẹ́lì ti ṣe ní. Lákòótán ẹ̀kọ́ yìí, ó jẹ́ ayọ̀ wípé
kíkọ́ tẹ́ḿpìlì yìí a kò dé ọba, kò di àṣetì. Sólómọ́nì tó bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún, òun náà ló parí ẹ̀, òun náà ló sì yà sí mímọ́. Ìwé mímọ́ jẹ́ ó yé wa nínú ẹ̀kọ́ tá a ti kọ́ wípé Sólómọ́nì bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ẹsẹ̀ ìkọkànlá, Sólómọ́nì parí ilé náà, Sólómọ́nì parí ilé náà. Ẹsẹ̀ ìkọkànlá ìwé tá a ti ń kẹ́kọ̀ọ́ ni Kíróníkà kejì orí keje ẹsẹ̀ ìkọkànlá. Sólómọ́nì parí ilé náà àti ilé ọba àti gbogbo ohun tí ó wá sí ọkàn Sólómọ́nì láti ṣe nínú ilé Olúwa àti nínú ilé òun tìkára rẹ̀. Ó sì ṣe é jálẹ̀, ìyẹn ni pé ó ṣe é parí pátápátá tí ò kù síbì kankan. Èyí tí ń fi hàn wá wípé iṣẹ́ nínú ọgbà àjàrà Olúwa kò yẹ kó máa lákùdé. Iṣẹ́ nínú ọgbà àjàrà Olúwa kò yẹ kó máa jáṣetì. Iṣẹ́ yòówù tá a bá ti ṣe tó bá jẹ́ pé lábẹ́ ìmísí Olúwa ni, ohun tó dájú ni wípé ìpèsè Ọlọ́run ò ní wọ́n. Ṣùgbọ́n yàtọ̀ fún ìpèsè Ọlọ́run, iṣẹ́ nínú ọgbà àjàrà Olúwa ó pè fún aṣáájú tó nígbàgbọ́, aṣáájú tó nígboyà, aṣáájú tó jólóòtọ́, aṣáájú tó lawọ́ ṣiṣẹ́ Olúwa. A rí irú aṣáájú bẹ́ẹ̀ nínú Dáfídì àti Sólómọ́nì ọmọ rẹ̀. Iṣẹ́ Olúwa tí ó bá ní lákùdé, ó nílò àwọn ọmọlẹ́yìn náà tí wọ́n ní ẹ̀mí ìfọwọ́sowọ́pọ̀, tí wọ́n sì lawọ́ ṣiṣẹ́ Olúwa. A rí eléyìí náà nínú ayé àwọn ènìyàn Ísírẹ́lì. Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Dáfídì ọba láti kó nǹkan jọ láti kọ́ ilé yìí. Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sólómọ́nì ọba láti bẹ̀rẹ̀ ilé náà àti láti parí rẹ̀ àti láti yà á sí mímọ́ tìlù tìfọ́n fún ògo Ọlọ́run. Èyí tí ń pè wá gẹ́gẹ́ bí agbo Kristi níbi gbogbo lágbàáyé láti rí wípé iṣẹ́ Olúwa ó ń tẹ̀ síwájú lọ́wọ́ wa. Ibi tí ẹ̀kọ́ yìí tó ti tẹnubodò tó ti mú mi nìyẹn. Ṣùgbọ́n kí n tó dánu dúró, ẹ jẹ́ kí n ṣàtẹnumọ́ àwọn kókó méjì tàbí mẹ́ta ẹ̀kọ́ tí a lè rí dìmú nínú ẹ̀kọ́ yìí fún ìgbáyé gbádùn àwa ọmọlẹ́yìn Kristi lónìí. Kókó àkọ́kọ́ tí mo sì fẹ́ tẹnumọ́ òun ni wípé ipò aṣíwájú, bóyá nínú ìdílé ni o, tàbí nínú ìjọ, tàbí ní àwùjọ, tàbí lórílẹ̀-èdè, àbí nínú ìlú, kò yẹ kó ní akùdé, kò yẹ kó ní ẹ̀tì. Ìran tọ́lọ́run bá fún aṣíwájú kan kò yẹ kó kú. Táṣíwájú kan bá ti ń lọ níbi ọba bá ṣẹ́dé, ló yẹ káṣíwájú mi ò ti bẹ̀rẹ̀ kó sì parí ẹ̀. Àṣetì kò yẹ kó máa bá iṣẹ́ èyí tí àwọn aṣíwájú kan bá ṣe. Iṣẹ́ aṣíwájú mi yẹ kó máa tó sọ lé ní. Àwọn àṣepatì iṣẹ́ nínú ìjọ àtàwùjọ kò fògo fọ́lọ́run. Ẹ̀kọ́ lè yí fún wa. Dáfídì ló gbèrò àti kọ́ tẹ́ḿpìlì, ó sì kó nǹkan jọ fún àti kọ́. Ṣùgbọ́n Sólómọ́nì ó jẹ́ kí ìran yẹn ó kú, kò jẹ́ ó di àṣetì. Ó mọlé tí bàbá rẹ̀ pilẹ̀, a sì parí ilé náà, a sì yà sí mímọ́. Lọ́nà kejì, ẹ̀kọ́ yìí kọ́ wa pé ìran rere yòówù tá a bá ní, ẹ má jẹ́ á káàárẹ̀ ọkàn fún ìmúṣẹ rẹ̀. Ìran rere yòówù tọ́lọ́run bá fún wa, ẹ má jẹ́ á káàárẹ̀ ọkàn fún ìmúṣẹ rẹ̀. Ọba Sólómọ́nì ọ̀nà ní odidi ọdún 7 láti kọ́ tẹ́ḿpìlì yìí àti láti parí rẹ̀, ṣùgbọ́n kò káàárẹ̀ ọkàn. Òun àtàwọn ènìyàn Ísírẹ́lì, ohun gbogbo tó náà ó fi sílẹ̀. Gbogbo ìran tọ́lọ́run bá fún wa, ìran rere gbogbo tọ́lọ́run bá fún wa, ó lè ná wa ní iṣẹ́, ó lè ná wa ní oríṣiríṣi ìpèníjà, ṣùgbọ́n ẹ má jẹ́ kí á káàárẹ̀ ọkàn. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ìdí nìyẹn tọ́kan nú àwọn orin wa fi ní ẹ máa tẹ̀síwájú Christian ológun, ṣàtẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú. Kristi Olúwa wa ní balógun wa, wo àsíá rẹ̀ wá níwájú ogun. Ẹ
máa tẹ̀síwájú Christian ológun ṣàtẹ̀júmọ́ Jésù ó ń bẹ níwájú. ẹ má jẹ́ á máa káàárẹ̀ ọkàn nínú ìran yòówù fún ìmúṣẹ ìran yòówù tọ́lọ́run bá fún wa. Ohun gbogbo tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́, ìwé mímọ́ ní ohun gbogbo tí ọwọ́ rẹ bá bá ní ṣíṣe fi gbogbo agbára rẹ ṣe. Lọ́nà kẹta, ẹ jẹ́ ká jẹ́ aṣíwájú aládùá. Nínú ẹ̀kọ́ yìí a rí i pé Sólómọ́nì jẹ́ aṣíwájú aládùá, ó sì jogún rẹ̀ ní lọ́wọ́ bàbá rẹ̀ Dáfídì. Odidi orí ìwé Kíróníkà kejì orí kẹfà, gbogbo ẹsẹ̀ 240 tó wà ńbẹ̀ ló jẹ́ àkọsílẹ̀ àdúrà tí Sólómọ́nì gbà fún ìyàsímímọ́ tẹ́ḿpìlì. Ó súre fáwọn ọmọ Ísírẹ́lì níbẹ̀, ó sì ṣìpẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì níbẹ̀. ẹ jẹ́ á jẹ́ aṣíwájú aládùá. Àdúrà Sólómọ́nì tó gbà nínú orí kẹfà ló fa ọwọ́ Olúwa kalẹ̀, ló mú ìwàláàyè Ọlọ́run kúnnú tẹ́ḿpìlì fọ́fọ́ débi pé àwọn àlùfáà tí ó ṣiṣẹ́ nínú tẹ́ḿpìlì gan wọn ò lè wọ̀ ọ́ mọ́, wọ́n ní láti yẹ̀bá. ẹ jẹ́ ká jẹ́ aṣíwájú aládùá. Àwọn olóyìnbó ní prayer is the key, prayer is the master key. Àdúrà ní kọ́kọ́rọ́. ẹ jẹ́ á jẹ́ aṣíwájú aládùá, ẹ jẹ́ á jẹ́ ọmọlẹ́yìn aládùá pẹ̀lú. Lọ́nà kẹrin, ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká má jẹ́ abáramóore jẹ. Àwọn ọmọ Ísírẹ́lì abáramóore jẹ rárá. Àwọn ọmọ Ísírẹ́lì wọn kì í ṣabáramóore jẹ pàápàá. Nínú ẹ̀kọ́ yìí a rí i wípé wọ́n fi ọpẹ́ fún Ọlọ́run. Wọ́n ní nítorí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Nígbà wọ́n rí ìwàláàyè Ọlọ́run nínú tẹ́ḿpìlì, gbogbo wọn hóyè. Wọ́n ní nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Wọ́n wólẹ̀, wọ́n àwò pórí òkúta ni wọ́n wólẹ̀ síbẹ̀, wọ́n sì yìn, wọ́n sì sìn. ẹ jẹ́ ká máa mọ rírì dídára Olúwa sí wa. ẹ jẹ́ ká máa mọ rírì dídára Olúwa sí ìdílé wa. ẹ jẹ́ ká máa mọ rírì dídára Olúwa sí àwùjọ wa. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n mọ rírì dídára Olúwa, wọn kì í ṣabáramóore jẹ. ẹ má jẹ́ ajábáramóore jẹ. Lọ́nà karùn-ún, ẹ̀kọ́ yìí kọ́ wa wípé ká lawọ́ ṣiṣẹ́ Olúwa. Ká lawọ́ ṣiṣẹ́ Olúwa. Mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní ẹ jẹ́ á ṣírò èlò wọn ń ta màálù kan ládùúgbò yín nísìn. Ẹ wá ṣírò rẹ̀ níye 11,000. Èèlò wọn ń tàgbòtàn kan ládùúgbò yín ní ìsìn, ẹ ṣírò rẹ̀ níye 6,000. Àwọn ọmọ Ísírẹ́lì, Sólómọ́nì wọ́n lawọ́ ṣiṣẹ́ Olúwa ní kíkọ́ tẹ́ḿpìlì yẹn àti ní yíyà sí mímọ́. Bíbélì ní àti fífúnni ó ní ìbùkún ju àti gbà lọ. Kò dúró síbẹ̀ nìkan, ọ̀rọ̀ Ọlọ́run wípé bí a bá ṣe ń fi fúnni bẹ́ẹ̀ náà láti máa gbà rẹpẹtẹ. ẹ jẹ́ á lawọ́ ṣiṣẹ́ Olúwa. Lọ́nà kẹfà, ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká sin Ọlọ́run pẹ̀lú orin dídùn àti ohun èlò orin. Ká sin Ọlọ́run pẹ̀lú orin dídùn àti ohun èlò orin. Àwọn ọmọ Ísírẹ́lì wọn ò dúró lórí ìpín ẹrú ẹbọ tó ṣe iyebíye nìkan, wọ́n sin Ọlọ́run pẹ̀lú ohun èlò orin. Àwọn ọmọ Léfì wọ́n fún ìpè, àwọn àlùfáà wọ́n fún ìpè, wọ́n yin Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì dúró, wọ́n gbapá ijó, wọ́n gbẹ́sẹ̀ ijó, wọ́n yin Ọlọ́run. Ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká máa sin Ọlọ́run pẹ̀lú orin dídùn, orin ìyìn, orin ọpẹ́ àti ohun èlò orin. Ká mú ijó, ká mú ìyìn fún Ọlọ́run. Ní ìparí lọ́sẹ̀ yìí, ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aṣíwájú wa nínú ìjọ àti láwùjọ. Ká ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aṣíwájú wa nínú ìjọ àti láwùjọ. Tẹ́ bá wo ẹ̀kọ́ yìí, a rí wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Dáfídì láti kó nǹkan jọ láti kọ́ tẹ́ḿpìlì. Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sólómọ́nì láti ṣiṣẹ́ tẹ́ḿpìlì náà láṣeyọrí dé ìkóríta àyàsímímọ́. Ìwé mímọ́ sọ fún wa nínú ẹsẹ̀ 11 wípé Sólómọ́nì parí ilé náà àti ilé ọba àti ohun gbogbo tó ní lọ́kàn láti ṣe. Àwọn ọmọ Ísírẹ́lì fọwọ́sowọ́pọ̀ kìí ṣe láti kọ́ tẹ́ḿpìlì nìkan, ṣùgbọ́n láti kọ́ ààfin ọba tí Sólómọ́nì ń gbé. Ẹ jẹ́ á
ẹ̀kọ́ yìí kọ́ wa pé ká ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aṣíwájú wa nínú ìjọ àti nínú àwùjọ láti ṣe àṣeparí gbogbo iṣẹ́ yòówù tá a bá dáwọ́lé kí ẹ tì ọmọ bàbá. Ibi tí ẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí tó ti tẹnubodò tó ti mú mi nìyẹn. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Bí ẹ̀kọ́ yìí tó bá bùkún yín, ẹ jọ̀wọ́ ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíràn lórí ẹ̀rọ ayélujára yín. Ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíràn nínú ìjọ àtàwùjọ tẹ́ ẹ wà. Ẹ pín pẹ̀lú àwọn ẹlòmíràn, àwọn olùṣọ́ àgùntàn yín, àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi àti gbogbo àwọn ọmọ ìjọ yín. Tí ẹ bá sì fẹ́ ká máa fi fọ́nrán ẹ̀kọ́ yìí ká máa fi ránṣẹ́ sórí ẹ̀rọ WhatsApp yín lọ́sọ̀ọ̀sẹ̀, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wa lórí òǹkà WhatsApp yìí: àmì àròpọ̀ 2 ẹ̀ta 4 ẹ̀jọ 1 mẹ́ta 2 ẹ̀sán 2 àtàrún 2. Tẹ́ ẹ bá fẹ́ ká máa fi ẹ̀kọ́ yìí ránṣẹ́ sí yín lọ́sọ̀ọ̀sẹ̀ lórí òǹkà WhatsApp yín, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí òǹkà WhatsApp yìí: àmì àròpọ̀ 2 ẹ̀ta 4 ẹ̀jọ 1 mẹ́ta 2 ẹ̀sán 2 àtàrún 2. Tẹ́ ẹ bá fẹ́ ká máa fẹ̀kọ́ yìí ránṣẹ́ sí yín lórí ìkànnì WhatsApp yín, fọ́nrán rẹ̀ ká máa fi ránṣẹ́ sí yín, ẹ tàtẹ̀jíṣẹ́ sí nọ́mbà yìí: +234 81 11 32 99 55 +234 81 11 32 99 55. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tí a ó tún máa pàdé, mo fà yín lé Ọlọ́run lọ́wọ́ àti àwọn olùkọ́ wa nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa kọ̀ọ̀kan nínú ìjọ wa gbogbo. Àdúrà mi ni wípé ńgbà tá a bá ń kẹ́kọ̀ọ́ yìí ní ọjọ́ 11 oṣù karùn-ún 2024 tá a wà yìí, Olúwa ó fún wa ní ìṣíníyèsí láti ní ẹ̀kúnrẹ́rẹ́ ìmọ̀ ọ̀rọ̀ rẹ̀, yóò sì ró wa lágbára láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Gbogbo wa ó sì dá lábùkún fún lórúkọ Jésù Kristi. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa.